ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ń pọ̀ngbẹ́ láti mọ Jésù Olúwa, ṣùgbọ́n títí di àkókò yìí wọn kò tí ì mọ̀. Wá bá Jésù Olúwa pàdé nínú ìpàdé májẹ̀mú tí iṣẹ́ ìránṣẹ́ International Gospel Evangelistic Ministry IGM ṣe àgbékalẹ̀ rẹ̀ ní ọjọ́ Àlàmísì, ọjọ́ 28 sí ọjọ́ Sátidé, 30 oṣù kejìlá ọdún yìí ní 4:00 ìrọ̀lẹ́ lójoojúmọ́. Olúùlú IGM ní ibi ìpàdé Ìfẹ́ Olú lẹ́ba ibùgbé àwọn òṣìṣẹ́ pápákọ̀ òfurufú Alákíá Ìbàdàn. Oníwàásù ni Wòlíì Timothy Ojútíṣà, pẹ̀lú àkòrí Jésù Lolúwa. O lè darapọ̀ mọ́ wa lórí àwọn ìkànnì wọ̀nyí: www.igemcity.org, facebook.com/igemcity, sino.fm/igemcity, lórí TikTok @Timothy Ojútíṣà, lórí YouTube @GVBL. Jésù Kristi Lolúwa.